Ta ni ẹ ta ló wà ń bẹ̀? Àwọn ará lé mi o. Àwa ni o. Ọ̀rẹ́. Bọ́dà. Bó ni? Aláàbíà ló wà. Alábíà ni sà. Kàkà. Bó ni ọ̀rẹ́? Níbo ló sì bọ̀? Bó bó ṣe rí mi. Àná mi. Àǹtí. Èmi náà ni. Níbo ló sì lè pàdé? Bó ni sẹ́? Ẹ wá gbà mí o. Ẹ jókòó, ẹ jókòó. Wọ́n gbọ́ mi yàrá. Àlejò ńlá ló gbà lẹ́nu. Ìtí mo rí orí o. Àdàwọ̀ yìí náà wà sọ fún mi pé ń bọ̀. A ní ká surprise yìí. Surprise. Ìgbọ́ kàkà. Àwọn òní àǹtí. Everybody. Ilẹ̀. Pẹ̀lẹ́ o. Kí wọ́n. Amẹ́kọ́. Kí bọ̀ dáadáa náà. Wá. Yóò yẹ kí àǹtí. Yóò ṣe máa kí wọ́n nìyẹn. Ẹ ò ga o. Ọ̀rọ̀ àǹtí náà ṣe surprise fún wa. Ó yá lọ dáná jẹ fún wọn. Ìnáwó ilé wa la wà. Àti ìlọ yọ padà dáná. Ẹjọ́ wà báwo. Wà báwo. Ọ̀rẹ́ jí ó wà bó ṣe wà. Ó ní tó ṣe. Jí ó wà bó ṣe wà. Ok. Ó ń gbọ́ yín. Àná mi ẹ ṣàlàyé ọ̀rọ̀. Dáàdì Jọlá. Yeah. Ẹ mọ̀ pé kẹ́ tó rí ojú wa tó pé ó máa nídìí. Nǹkan tó dẹ̀ wà nílẹ̀ yìí àríwé lè rí àfihàn lọ́rọ̀. Àti ẹ̀mí rí bi. Nǹkan rẹ̀ dẹ̀ ni. Gbogbo wa a ní ká wá sọ fún yín wípé ìyàwó yín ti kọ́ ilé duplex gidi ó dẹ̀ ní wípé ká wá bá yín sọ pé àtẹ̀yìn o àti àwọn ọmọ kẹ́ wá lọ ṣe xmas ń bẹ̀. Ó bá tán. Ẹni sùúrù àná mi tí bá gbọ́ yín dáadáa ìyàwó mi kọ́lé kó wálé mi àtàwọn ọmọ kájọ wá lọ sí Christmas. Bẹ́ẹ̀ ni. Ẹ wo mi ìfẹ́ bínú ṣùgbọ́n n tẹ́ ẹ sọ yẹn láyé kò lè ṣeé ṣe. Wo bí báyìí nǹkan ní ẹni méjì kì í mú bí yẹn o. Bẹ́ẹ̀ ni o. Torí tó fi pè wá gangan wá nu wọ́n sì mọ̀ páwa iná ìlà tó bọ́ ọ sọ̀rọ̀. Ṣé èwo wá lọ ká gidi borí bí bàbá funfun sí? Ó ti bá wa sọ àti ti wá bọ́ ọ sọ̀rọ̀ gbà bẹ́ẹ̀. Ọ̀rẹ́